à mi adioka tolorun ta fe ni si ki la fe benefit nbe ore wo ni nbe nbe dada wo ni nbe nbe ita fe benefit nbe tolorun fi so pe ayo ladina amanu taqulla wa qulu qawla sadida yuslimakum amanakum wa gibilakum dunubakum wa ma yut'illahu wa rasuluhu faqad faza Amanu, ọla ni mo gbe yin tele gbe mi Ọlọrun o ba gbọ. Takullah. E pa ye mi Ọlọrun. Faqulu qawla sadida. Ọrọ to da ni ke so lo lenu ohun na ni qawla sadida kalimat musarrafa la ilaha illallah. Yuslilakum amalakum. Ọla ni yo tun gbe si aye yin se yuslilakum amalakum. A tun se yin se. Faqibilakum dunubakum. Latara pe hun ya foriyin. Wa man yut'illah. Ẹni tó bá tẹ̀lé mi Ọlọ́run tó tẹ̀ lójúṣẹ́ o. Ọkọ́ni fa ṣàpá ò sá ní àṣìmá. Ẹlẹ́ ìwọ̀n Ọlọ́run yóò jèrè fọ́sàn àṣìmá èrèjẹ tó tóbi ni látara pé láìlá àìlàláhù Muhammadu Rasulillah. Kí ń jórí gan àkọ́kọ́ kí la wá fẹ́ bẹ́nẹ́fìtì. Ọlá ni Ẹlẹ́dì ní Amọ̀nù àwọn tí wọ́n gbà nígbọ́ tí wọ́n ṣe tò yìí ṣé ni Ọlọ́run bẹnu gbáyà wọn. Ìmọ̀nà òbí súnmí mi. Wọ́n gbà mí gbọ́, wọ́n wí lẹ́nu, ó sì dọ́kà wọn. Lámúyẹ́lì bẹ̀ tún. Ìmọ̀nà òbí súnmí mi. Ìgbàgbọ́ tí wọ́n gbà mí gbọ́ òun òkun lọ́dà àbòsí. Wọ́n fàbòsí kùn lọ́dà kọ jẹ́ Mùsùlùmí. Ipe Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn ni mí. Ọwá ni ọ̀sọ́ba kan àfọlọ́hún, wọ́n tó ní ọ̀sọ́ba kan àfọlọ́hún lọ́mọ tó ń gbé. Wọ́n tó ní ọ̀sọ́ba kan àfọlọ́hún lọ́mọ ayé lála. Wọ́n tó ní ọ̀sọ́ba kan àfọlọ́hún lọ́ ń sáwó. Ìwọ Ọlọ́run tó ní ọ̀sọ́ba kan àfọlọ́hún ló tún wá ń bọ fá ni wọ́n ní kì í dá fọ́n tó gbó tí ì sẹ́fà tọ́ba sẹ́fà ó ló kìkì. Tọba ṣe fa owó ló kọ tọba ṣe fa ọ̀rọ̀ rẹ ọ̀dayọ̀ tí láìra ẹ̀ láwọn bẹ pẹ̀lú rẹ ọlọ́run bá bẹ pẹ̀lú rẹ ìmánì bẹ pẹ̀lú rẹ ọlọ́run tí wọn pa ní àbòsí ìmánù ìgbàgbọ́ yẹn wọn òkú wọn ọ̀fọ̀dà àbòsí kun ìgbàgbọ́ yẹn ọlọ́run láwọn àwọn tí wọ́n bá tẹ̀lé mi bẹ́ẹ̀. Láìka láwọn múlẹ̀ àmúnú àwọn ọmọ ọ̀dàdùn. Ọlọ́run kẹ́ àwọn nìfọkànbalẹ̀ ọ wà fún ìtẹ́lọ́lọ́run látara àgbàgbọ́ kílógéènì ọlọ́run ní wọ́n ẹ̀mí wọ́n balẹ̀ wọ́n ní rest of mind. Gẹ́gẹ́ alátẹ̀lẹ́ ọlọ́run bá pẹ̀lú ọlọ́run yóò ní sinmi yóò tún ní bàkàbẹ̀rẹ̀. Torí àgbà sọ pé àbísí kiri láyé tẹ́sí ma yín nínú kúrò. Olobo ọ̀hún bisikirila. Bisikirila. Alali. Ala bisikirila. Ìdẹ̀sí fàyè ní olùkúlò. Bisikirila ìdẹ̀sí fàyè ní olùkúlò. Pẹ̀lú darúkọ ọlọ́run ni ọkàn máa ń fi balẹ̀. Nítorí tọ́jọ́rọ̀ wo kílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ àwọn kan náà ní kọ́sídù. Wọ́n láti ọkàn sí nǹkan míì tí wọ́n pè lọ́lọ́run. Tó sì yọ pé òun wọ́n tẹ̀lé. Ọ̀sà táwa gbàgbọ́ ni. Nbọ báyà ló sọ pa Judas ó ní á ìfàdé rẹ̀ mo ní dọ̀ọ́dà mọ̀ ó ní ọmọ rẹ lẹ́yọ̀kọ̀ kan yọba gbé ẹlọ́kọ́ fáyé dànù ní tí wọ́n hàn mí léèmọ̀ jù ń wò sùn kọjá ẹ̀sùn agbágbára bíi tọlọ wá tọ́yàtọ̀ sọ́lọ́run bọ́ba ti ń sèré fún ní ọmọ ṣèbí fún bọ́ba ti ń kẹ lójú ara rẹ̀ pé ń kẹ ńgẹ̀ ni ó sì máa jẹ́ ń yá èso ò lè fún ọ ní nǹkan kọ́mọ láyé òní lọ fi ẹ àdúrà tó ṣe ọlọ́run tó gbàgbọ́ tọ́nà bá ní mo dé pẹ̀lú sùúrù pẹ̀lú gbogbo ẹ̀ tọ́wá ni mo ṣínà fún ọ ọlọ́run ò ní ṣínà fún ọ tọ́kùnrin ò ti ń lò kẹ́yìn jù ọ̀sán jẹ́ ọmọ ló lọ fírì náà ni tọ́ ọ bá lò lọ fírì tí wọ́n lọ àwọn ọmọ rẹ tó kọ̀ntínú fírì náà ni àwọn ọmọ rẹ fírì náà ni. Nǹkan míì tó bá wá yàtọ̀ sọ́dọ̀ ọlọ́run ọ̀sán ẹ̀yẹ ẹ̀jẹ̀ wọn ọ̀sán títí lójú ayé rẹ̀ gan kò ní tán. Tọ́ bá tún lọ tí ìdààmú bá dé táwọn ọmọ rẹ̀ bá ń dúkà pé ha bàbá yóò ṣàlàyé fún yín ni kó tó kú.
so ibio farako ni ibio wade ni eje to san ni mo ba tun ma claim eje lere awon mo na itele tolohun marufu wa nbe olohun ni dada kan ti o se fun lere to yidinu o wa ku lori salat lere inu akiru ki la fe gba nu ki la fe benefit inu atara tu fi.